mo ní ọlọ́dún ni mo wá kí o wàláì mo ní ọlágòkè ọlọ́dún ni mo wá kí o mo ní ilé ló bá wà òwòde ọlọ́dún ni mo wá kí o mo ní bẹ́ẹ̀ mọ́ jíire lò pọ́lẹ́ o bó bá wà fẹ̀rẹ̀mọ̀jọ̀ kó jíire nísàlẹ̀ o mo ní bí ayọ̀ kúnlé ọlágòkè òjò bá ti jí lónìí o mo lábùṣe má bùṣe o nítorí ọlọ́dún ni mo ṣe wá o mo ní happy birthday to you o ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ o mo ní ọmọ tó nà ọmọ pa o mo ní dúdú osùn tó dúdú bíi kóró ṣì tẹ̀wá rẹ̀ ń tán ọ̀nà jáde o mo ní ọkùnrin gbọ̀gbọ̀rọ̀ mo ní ṣe bóun náà ni mo wá kí lónìí o mo ní tí Ake Voices Akéwì ló kọ tèmi o mo ní bí ẹ̀mí ló gbé mi débi o mo láàní kí adé mo ní Popkin mo ní Sugar Baby mo ní Sweet 16 ló gbé mi débi ó ní tí Ake Voices ó ní wá bá mi kí o ó ní wá bá mi kí ó ní wá bá mi kayọ̀ kúnlé ó ní wá bá pò kí ilé bàbá tó bí lọ́mọ jáde o ó ní wá bá ń kí fine bọ́ọ̀bọ̀ ó ní wá bá mi kí àsán máa ń sán bọ́ọ̀bọ̀ ó ní wá bá mi ká agúnlẹ́yìn jú ó ní wá bá mi kéyìn fúnjọ́ owó ó ní wá bá mi kí ó ní wá bá mi kí ó ní wá bá pò kí ilé bàbá tó bí lọ́mọ jáde o mo l'Ado-Ekiti ní ṣẹlẹ̀ o Ado-Ekiti ní ṣẹlẹ̀ bàbá tó bí ọlọ́mọ o ṣe bẹ́yìn lọ́mọ adódò ọ̀ra ọmọ amúkàrà sábẹ́ òjẹ́ kàláṣẹ́ méjì tèmi lù kọ́kọ́ o mo ní bẹ́ẹ̀ náà ni o mo ní ayọ̀ kúnlé máa gbóhùn ẹnu mi o mo ní koríko ló ń wù lójúde àwọn ẹlòmíràn mo ní àpáta ńlá ló ń wù lójúde bàbá tẹ̀yìn mo ní ṣe bóun la fi ń pè yí lọ́mọ olókè méjì takọtabo olórí ara wọn ọmọ ewé òtú ọmọ àrò òjò mo ní máa gbọ́ mo ní wọ́n kì ọ́ bí ọlọ́gbọ́n ẹrú o mo ní wọ́n kì ọ́ bí òní wọ́n gbọ́n ìwọ̀fà o ọmọ olókè méjì takọtabo olórí ara wọn mo ní ṣe bí wọ́n lọ́mọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́tọ́ mo ní ọlọ́jọ́ bí àpà ọmọ olódòdó rẹ̀rẹ̀ ẹlẹ́yìn ọgbà ọmọ ọlọ́sẹ̀ kan fẹ̀yìntì mo ní ṣe bẹ́ẹ̀ wọ́n gangan lọ́mọ alágógó jẹun mo ní adára lóye bí òyìnbó ọmọ orí ìbára bí ẹni ẹ̀gbẹ́ ń dùn lọ́pọ̀ kí ilé àtọ́bí ọlọ́mọ ọmọ adára lóye bí òyìnbó ọmọ adára lóye bí ẹ̀sìn ọmọ yùn lẹ́kẹ̀ ẹgbórí àtẹwọlú ló ń pelé bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ wọ́ ọmọ ẹkùn mo ní bẹ́ẹ̀ náà ní ọmọ onídọ̀ òfin ọ̀rọ̀ ọjà àbọ̀ èdè ilé bàbá tó bí ọlọ́mọ mo ní máa gbọ́ ọmọ ńlá gógó jẹ́ ọmọ ọlọ́jà bá dìjà tí kọ́ mi lóminú lé bàbá tó bí ọlọ́mọ gangan òkòkò méjì wọ̀lú
ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi owó ń bẹ lé bàbá tó bí ọlọ́mọ o. ọmọ sánsán bí owó ọmọ rẹ̀ bí oṣù àgùntàṣọ lò ọkùnrin o. olóníkànga jípẹ̀yìn funfun ẹnu rẹ̀ a máa dá wa lọ́rùn a máa mú kọ̀ọ̀kan agbóná yáyà. Àníkẹ́ ló gbé mi débi o ó ní wọ́n bá mi kẹ́ni ètò pọ́dún kan sí lónìí o. Mo happy birthday to you. Mo happy birthday to you. Mo ní from Tianke Voices. From Tianke Voices we wish you happy birthday o. Long life and prosperity o.